Àṣẹ. Ondo City. Sorry. Sorry. Kájọ bẹ́tà síbẹ̀. Kágbé ilé tó kù síbí, ẹ̀tọ́ bá fẹ́ mú. Ẹ̀tọ́ bá fẹ́ mú kó mú lára ilé yìí. Ṣẹ́bù yìí. Mama Odua. Bẹ́ẹ̀ni. Mama is declaring her support for us. Mama sọ wípé ó yá á lọ. Bẹ́ẹ̀ni. Yes. Solidarity forever. Solidarity ó yá jẹ́ ká snap ẹ̀. Àwa ò ṣe bá ti mọ́ Yorùbá nation làwa